are. Happy birthday to you, Chief Mrs. Mary Feyishayo Bree. We wish you long life and prosperity. Many happy returns of your day in Jesus' name. We facilitate with you on your birthday celebration. We want you to know that you are loved. You are a powerful woman. You are kind. You are an unselfish giver. You are a role model. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ìjẹ̀bú ọmọ ìrẹ́niwà. Ọmọ adún mọ́dé o. Ọmọ adún mọ́tú pẹ̀dì ẹ̀jẹ̀. Ọmọ olówó tẹ̀mbáyé o. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Bẹ́ẹ̀ni, láti Ṣómólú tó fi dọ́jọ́ ta. Bẹ́ẹ̀ni, látọjọ́ ta délùú Ìkòròdú. Bẹ́ẹ̀ni, láti Ìkòròdú dọ́jẹ̀bú Òde. Bẹ́ẹ̀ni, ẹ̀lẹ́ ọmọ Dàgbàlúrà. Bẹ́ẹ̀ni, má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Alare o. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Ẹlẹ́bìrìpọ̀. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Alare o. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Ẹlẹ́bìrìpọ̀. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Alare o. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Ẹlẹ́bìrìpọ̀ ẹ́. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Alare. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ Ẹlẹ́bìrìpọ̀. Owó mélòó lẹ ní tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Àní owó mélòó lẹ ní tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Aṣọ mélòó lẹ ní tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Góòlù mélòó lẹ ní tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Owó mi tó ní ìrántí rẹ̀. Owó mi tó ní ìrántí rẹ̀. Ẹni owó tó ní ọ̀rẹ́ kó jáde wá wí. Ẹni owó tó ní ọ̀rẹ́ kó jáde wá sọ. Owó mi tó ní ìrántí ẹlẹ́dẹ̀ tó ní ọ́. Ọmọ Ẹlẹ́dùmarè orí mi àfiré. Onílọ́jọ́ bí ẹni bẹ́ẹ̀ ni onílọ́jọ́ bí èèyàn bí èèyàn. Àpọ́n bẹ́ẹ̀ pọ̀rẹ́ o. Chief Mrs. Mary Feyishayo ọkọ ọdún o. Mọ̀mọ́ bínú pé mo bá láyé mo pé ọ lórúkọ orúkọ là mí pé lẹ́dẹ̀ẹ́dẹ́. Ọkọ ọdún o. Inú ilé ló bá wà kówó di ẹ̀yìnkùlé ló bá wà kówó yẹn. Ìyàrá ló bá wà ní owó kankan lé. Àwọn ẹni bí ẹni náà ní wọ́n pé ọbẹ̀ ológun ẹ̀rù wọn ní wọ́n pé ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. MJ Atolórí Adésàkí wọ́n ní wọ́n kì í ọmọ tí ń pọ̀. Bàlàdé bá ti ń pọ̀ lọ́wọ́ àlàlẹ́ o. Jọmí lójú kékeré, jọmí lójú àgbà, gbogbo wọn lọ ní máa kí ọ̀rọ̀ nígbèje nígbèjọ. Màmá lọ bẹ́ẹ̀tì okú àdúrà o. Owó màmá Stephen Molókù rẹ̀ ni wọ́n ṣe ìtàmọ́dún láti Ẹlẹ́dùmarè ọba. Orógbó ẹjọ́ ògbó bí ẹbí kú dànù lórí iye. Ó pẹ́ láyé pẹ́pẹ́pẹ́ ní bàtà ń pẹ́ lẹ́sẹ̀ pẹ́pẹ́ yẹ kúrí ẹjọ́ òpẹ́. Adúlé adé o. Máa dá gòjògòjò nílọ́jọ́ bí rẹ̀. Ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Òbòǹgò ọmọ tí ẹ̀ látà o. Oyún ọmọ tí ẹ̀ nínú àǹfààrà. Bẹ́ẹ̀ jò láti mọ̀ tí ẹ̀ nínú àpà. Ọdọọdún ní sápẹ́rú wá ọdọọdún ló mọ̀ wá láti Ẹlẹ́dùmarè ọba. Òwe gèlè kórí ẹlẹ́gọ́ òtúkà. Ilé o àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ni mo ṣe ẹ̀yìn ẹnu rẹ̀ rántí máa ń ní. Àwọn eléyìí wọn ò lówó lásán, wọ́n tún níwà mọ̀ wọ́n lọ́pọ̀lọ́ pípẹ́ ò bẹ́ẹ̀ bá ń gbọ́ beauty with brain. Mary kankan ló lórí wọn, òun ni pírẹ́sídẹ̀ǹtì wọn. Ẹ̀dùn bẹ́lẹ̀ ń jẹ́ tí ń gbórí igi rẹ́fẹ̀rẹ́fẹ̀. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ tí ń bẹ́ sílé aláìkìsà. Wọ́n ṣalákìsà dònígbà aṣọ. Bùnmi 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 kí n bá ọ̀rẹ́ lé o. Èjì rẹ̀ o. Kìmí kí n padà lẹ́yìn rẹ̀ olóyè.
kórè ọmọ rẹ̀ sódò bó pọ́n re á pọ́n èdè àìpọ́n re á pọ́n ẹ̀fà.